Shade. Hey, I don't tell you, Oga, beg. Oga, beg. What's happening? Okay, you never come. Open door now. Yeah, Shade. Kí ló mú Shade? Say it's a father. Shade. Open door now. Now by force. Ẹ pé ó ṣílẹ̀kùn. Kó ṣílẹ̀kùn. Chinekene. Check me, I pay out. Wait till I shout. I go see. Ẹni ṣó níbẹ̀ nílé aláyọ̀. Ẹni ṣó níbẹ̀ nílé aláyọ̀. Èmi àti ọkọ mi àtàwọn ọmọ mi. Ilé aláyọ̀ ládìgbò fún la fẹ́ máa gbé. Ilé olóyin, ilé aládùn. Ẹgbẹ́ aláyọ̀ ni mo dìbò fún láyé mi. Èmi ò ní bá wọn sí fún láyé tí mo wá. Torí mo fẹ́ lówó mo ti fẹ́ kọ́lé tèmi. Mo fẹ́ ra mọ́tò mo fẹ́ ṣègbéyàwó fún wọn. Ilé aláyọ̀ wá ní tèmi ṣe jọ. Ẹni ṣó níbẹ̀ ẹni ṣó níbẹ̀ o. Ẹgbọ́n báwo ni wọ́n ṣe ń ṣe nílé aláyọ̀? Ó ní láti jẹ́ wípé wọ́n fi tọlọ́run ṣe. Ẹni bọ́lọ́run dòwò pọ̀ kò ní pàdánù. Ẹni ńlá ni mo jírí lónìí. Ẹni ńlá tí ń ṣe nǹkan ńlá. Àgùntàn sọ.